Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ọmọ adúláwọ̀, èmi ọmọ yín ni mò ń kí yín o, Ọlájùmọ̀kẹ́ Àṣà, ọmọ wọn lọ́yọ̀ọ́lé. Fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi fìfẹ́ hàn sí kán má lọ gé wa kúrò lórí ẹ̀. Ètò yìí dá lórí tiwa làṣà, bá a ṣe ń gbàṣà Yorùbá lárugẹ sí, àti pé kí ni ìpalára tí àṣà Yorùbá tó ti ní nínú ẹ̀mọ̀ pé kò sí nǹkan tí nǹkan bá dùn dandan ni kó tún korò lọ́nà míì. Àǹfààní wo ni àṣà ló ń ṣe nílẹ̀ Yorùbá? Ìpalára wo ló ń ṣe fún wa? Ẹ jẹ́ ká jọ omi jomitoro ọ̀rọ̀, ká jọ gbé ọ̀rọ̀ yẹ̀wò, ká mọ ibi tí ó ti ń payín lára, pàápàá jùlọ nínú ilé láàrin lọ́kọ-láya. Ọ̀nà wo lẹ̀yin rò pé àṣà Yorùbá tó ti ń pa bóyá obìnrin lára ni o tàbí ọkùnrin? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ká jọ sọ nítùbí ìnùbí. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, wọ́n ní ṣe mọ̀ pé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, bẹ́ẹ̀ ni tàgbàlagbà kó wá kèrègbè. Kémi mọ́gbọ́n orí tèmi wá, kẹ́yìn náà mú wá, kẹ́ ẹ jájọ fomi jomi, kájọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, kájọ gbé yẹ̀wò síra wọn ní bó ṣe lè wúlò fún mi, bó ṣe lè wúlò fẹ́yìn, kájọ mú lò. Ẹ darapọ̀ mọ́ mi lórí ètò yìí, Tiwa Làṣà. Ẹ ṣàánú, ẹ darapọ̀ o, ẹ darapọ̀ mọ́ mi o, ẹ darapọ̀ o, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kájọ ṣètò o. Ẹ bá a fìfẹ́ hàn, ẹ fìfẹ́ hàn sí o. Ẹ jọ̀ọ́ mò ń retí. Ẹ jọ̀ọ́ mò ń retí yín o, mò ń retí yín o. Ẹ fìfẹ́ hàn sí. Ẹ jọ̀ọ́ ẹ fìfẹ́ hàn sí. Ẹ má jẹ́ kó gé wa kúrò. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ilé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bó ṣe ń pa wá lára, bí àṣà wa ṣe ń pa wá lára, àti ọ̀nà tí àṣà wa fi ń dùn wá nínú. Ẹ jẹ́ ká jọ fomi jomi toro ọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mò ń retí yín, ẹ jájọ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀ ní kí ẹ̀yin mú ọgbọ́n wá, kémi náà mú ọgbọ́n wá, kájọ gbé yẹ̀wò síra wọn lọ́nà tó lápẹẹrẹ, kí àṣà ilẹ̀ Yorùbá kó lè bá gbòòrò. Ẹ jẹ́ ń fi àsìkò yìí polówó ọjà fún aṣọ ilẹ̀ Yorùbá. Mo ní Kàǹpálà, àdìrẹ, aṣọ òkè, sányán, òfì, gbogbo ẹ̀ ló wà ní Tiwa Làṣà Stitches. Ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ gbàṣà Yorùbá lárugẹ. Ọ̀nà wo làṣà Yorùbá ló fi ń pa wá lára? Ọ̀nà wo ni àṣà Yorùbá ló fi wúlò? Ẹ jẹ́ ká jọ fomi jomi toro ọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ̀yin mọ́gbọ́n tiyín wá, kémi náà mọ́gbọ́n tèmi wá. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí àṣà Yorùbá, torí pé àṣà Yorùbá, àṣà tó wuyì, tó gbayì ni. Tẹ́ ẹ bá rí ọ̀nà tó yẹ pé àṣà Yorùbá fi kù díẹ̀ káàtó, pàápàá jùlọ nínú ilé, ẹ jẹ́ á jọ fomi jomi toro ọ̀rọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀, ká wo ọ̀nà tó lè fi tù wá nínú àti ọ̀nà tó fi ń pa wá lára. Ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ẹ bá mi wò ó, ẹ bá mi fìfẹ́ hàn sí o. Ẹ fìfẹ́ hàn sí Tiwa Làṣà láwà lórí ẹ̀. À ń sọ̀rọ̀ nípa inú ilé. Ẹ̀yin tẹ́ bá ń darapọ̀ mọ́ mi, mo ti rí ẹ̀yin méjì tẹ́ ń wò wá. Ẹ jọ̀ọ́ ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ dẹ̀ bá wa fìfẹ́ hàn sí, kí wọ́n má lọ gé wa kúrú lórí àbí gé wa kúrò. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí àṣà ilẹ̀ Yorùbá. Ọkùnrin, obìnrin, ọ̀nà wo lẹ rò wípé àṣà ilẹ̀ Yorùbá ló fi pa wá lára, pàápàá jùlọ nínú ilé? Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ká gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ, nípa bá a ṣe ń wọṣọ, nípa bá a ṣe ń múra, nípa bá a ṣe ń hùwà. Ẹ jẹ́ á jọ gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ìpalára tó wà nínú àṣà ilẹ̀ Yorùbá lórí ètò Tiwa Làṣà. Ẹ tẹ̀lé mi, ẹ fìfẹ́ hàn, ẹ fìfẹ́ hàn, ẹ fìfẹ́ hàn. Ẹ já wo bó ṣe ń rí ní ọ̀dọ̀ tiyín. Lọ́nà wo ni àṣà fi tẹ́ yín lọ́rùn? Lọ́nà wo ni ipa wo lẹ rí tí àṣà ń kó? Àbí nínú àṣà ilẹ̀ Yorùbá tẹ́ rò pé àwọn àṣà kan wà tí mi ò nífẹ̀ẹ́ sí? Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ tẹ ìwé, ẹ jẹ́ n gbọ́. Ẹ lè pè mí, ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí àṣà ilẹ̀ Yorùbá. Ọ̀nà wo ni àṣà ilẹ̀ Yorùbá fi ń pa wá lára?
ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, nítorí pé mo rí i pé òpó àṣà ti wó, òpó ìṣe àṣà, ìsọ̀rọ̀ sí wa, ìhùwàsí wa nílẹ̀ Yorùbá, òpó rẹ̀ ti wó, pàápàá jùlọ láàárín àwọn ọmọbìnrin, òpó rẹ̀ wó pátápátá. Ẹ káàárọ̀ mà. Yes ma. Wọ́n wà ń bẹ̀. Àmì o. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ láàárín bí bá a ṣe ń mú àṣà, bá a ṣe ń ṣe àṣà wa báṣubàṣu, bí a ṣe ń fojú àṣà wa gbolẹ̀. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló máa ń ní àṣà Yorùbá òun kò tiẹ̀ ṣe kinní kan, ó ní ìpalára ní, ó ní àwọn míì ó sọ wípé ó fì síbì kan ju bì kan lọ, wípé ó pọ́n àṣà Yorùbá pọ́n ọkùnrin lé, ó fi iyì fún ọkùnrin ju obìnrin lọ. Àwọn kan ò ní ó fi iyì fún obìnrin ju ọkùnrin lọ, pàápàá jùlọ láàárín ọkọ àtìyàwó. Ọ̀nà wo lẹ rò wípé àṣà ti jẹ́ ìpalára fún ìgbé ayé ọkọ àtìyàwó nílẹ̀ Yorùbá? Ọ̀nà wo lẹ rò? Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n rí àtẹ̀jíṣẹ́ yín kémi náà ó kà á, ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀ bó ṣe ń lọ. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí àṣà Yorùbá. Ọ̀nà wo la tún fi lè gbé àṣà Yorùbá lárugẹ? Ipa wo ni àṣà lè kó láti fi tún àwùjọ wa ṣe? Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ètò Tiwa Làṣà. Àwa la làṣà wa o, àwa la làṣà wa o. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ipa tí àṣà ń kó nílẹ̀ Yorùbá, ọ̀nà tí àṣà fi ń pa wá lára àti ọ̀nà tí àṣà fi ń dùn wá nínú. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí Tiwa Làṣà. Tiwa Làṣà. Tiwa Làṣà lẹ wà lórí ẹ̀ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ o. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí Tiwa Làṣà. Ọlájùmọ̀kẹ́ Àṣà lorúkọ mi. Ọlájùmọ̀kẹ́ Àṣà ni orúkọ mi o. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí Tiwa Làṣà. Ká sọ̀rọ̀ lórí àṣà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ lórí ẹ̀ àti ìwúlò àṣà. Bá a ṣe ń ṣe eléyìí lọ, ẹ wò ó, ẹ wá bá mi ra tí mò ń tà o. Mo ní kàǹpálà, mo ní àdìrẹ, mo ní aṣọ òkè, sányán, òfìgidi, mo ní àǹkárá, mo ní tie and dye, mo ní indigo kàǹpálà tó dáa tó ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Torí bó ti lè wù kó rí, ní fọwọ́ òsì júwe ilé bàbá tèmi. Àṣà wa, òun làṣà wa, ìṣe wa, òun nìṣe wa. Ẹ jẹ́ á jọ gbé àṣà Yorùbá lárugẹ. Lẹ́ẹ̀kan sí, Ọlájùmọ̀kẹ́ Àṣà lorúkọ mi. Orí ètò Tiwa Làṣà la wà yìí. Báwo la ṣe ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ? Ọ̀nà wo ni àṣà Yorùbá fi ń pa wá lára? Ọ̀nà wo ni àṣà Yorùbá fi ń dùn wá nínú? Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Bóyá nítorí kó jẹ́ ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, àárí ẹni púpọ̀ wò wá. Ènìyàn kan tàbí méjì ni mò ń rí. Ẹ bá wa wo Tiwa Làṣà, Tiwa Làṣà, Tiwa Làṣà. Mo fẹ́ kẹ́ bá mi dá sí ètò Tiwa Làṣà. Ẹ bá mi dá sí, ẹ bá mi dá sí o. Ẹ bá mi dá sí pẹ́pẹ́. Àṣà wa o, ẹ bá mi dá sí. Tiwa Làṣà ló ń lọ yìí o. Ẹ bá wa dá sí. Àṣà wa, ẹ bá wa dá sí. Tiwa Làṣà ló ń lọ yìí o. Ẹ bá wa dá sí òní o. Oríṣiríṣi búbù ló wà. A ní cow dress, a ní trending one tó jẹ́ kínní, àìwò kaftani tó balẹ̀ dáadáa fún ẹni tó bá ga. Oríṣiríṣi tó buyì kún ọmọ Yorùbá, tó buyì, tó bu àyà, tó bo gbogbo ara, tí kò ṣí nǹkan kan sílẹ̀, tó fi àpọ́nlé fún ìyàwó ilé àti omidan. Ẹ bá wa dá sí Tiwa Làṣà. Orí ètò Tiwa Làṣà lẹ́wà. Bá a ṣe ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ bá wa dá sí.